Awala sabada, awala kabada, awala labada, abekoko. I want to see my Adonai. Oh, just a suru. Oh, just a suru. Come here, call on my lolai. Call your eyes on siola. I am Mrs. Pratt, a professor of history at the University of Oshogbo. Iṣẹ́ àgbẹ̀ ni mo ń ṣe ní abúlé kan ní Òṣogbo.